Bíbélì sọ nínú ìwé Sáàmù orí kẹta ẹsẹ̀ ìkeje, ó ní dìde Olúwa gbà mí, nítorí ìwọ ni ó lu àwọn ọ̀tá mi ní egungun ẹ̀rẹ̀kẹ́, ìwọ sì ka eyín àwọn ènìyàn búburú. Ìjọ ìwọ tí ò ń gbọ́ mi ní àárọ̀ ní orúkọ Jésù, gbogbo ọ̀tá tó ń fẹnu já ògo rẹ bọ́, gbogbo ọ̀tá tó ń fẹnu já ìràwọ̀ rẹ bọ́, gbogbo ọ̀tá tó ń fẹnu já ògo àwọn ọmọ rẹ àti ọkọ rẹ bọ́, ní orúkọ Jésù, ọ̀run kó lù wọ́n ní egungun ẹ̀rẹ̀kẹ́ kó sì ka eyín wọn ní orúkọ Jésù. Agbára ọ̀run kó lù wọ́n ní egungun ẹ̀rẹ̀kẹ́ kó sì ka eyín àwọn ènìyàn búburú lórí ayé rẹ, lórí àwọn ọmọ rẹ. Inú ìwé Sáàmù orí kẹtàdínlógójì ẹsẹ̀ ìkẹtàdínlógún, ó ní nítorí a ó ṣe apá àwọn ènìyàn búburú, ṣùgbọ́n Olúwa di olódodo mú. Ǹjẹ́ ní orúkọ ńlá àti Jésù Kristi, gbogbo apá tó ń ní ẹ́ lára, gbogbo apá tó ń dínà ògo rẹ, tó lókun ibi tó gbé gbà, gbogbo apá tó ń ní ẹ́ lára níbi iṣẹ́, nílé ibi tó ń gbé, níbi tí o ti jáde wá, nínú ìdílé tó ti jáde wá. Ǹjẹ́ ní orúkọ Jésù, gbogbo apá náà, orúkọ Jésù kí wọ́n máa ṣẹ́ dànù. Gbogbo ọwọ́ tó ń ní ẹ́ lára ní orúkọ Jésù, gbogbo ọwọ́ bẹ́ẹ̀ ká máa ṣẹ́ wọn dànù. Inú ìwé Jóòbù orí kejìdínlógójì ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún, Job 38:15, ó ní a sì fa ìmọ́lẹ̀ wọn sẹ́yìn kúrò lọ́dọ̀ ènìyàn búburú, apá gíga lé ó sì ṣẹ́. Ní orúkọ Jésù, ògo rẹ kí Olúwa fi pamọ́ ṣáájú ọjọ́ ibi, ògo rẹ kí Olúwa kó dáàbò bò, kí ọwọ́ ìkà ènìyàn kó má ṣe ká ọ ní orúkọ Jésù. Ó ní apá gíga lé a ó sì ṣẹ́. Tá bá rí gbogbo ọwọ́ àwọn tó ní ọ́ lára, ọwọ́ ìkà ènìyàn nídìílé ìyá, nídìílé bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀run kó ṣẹ́ wọn dànù. Inú ìwé Sáàmù orí kẹwàá ẹsẹ̀ ìkẹẹ̀ẹ́dógún, ó ní ṣẹ́ apá ènìyàn búburú àti ti ọkùnrin alágbára rẹ̀, ọwọ́ ìkà ènìyàn tó ní ẹ́ lára, tó ní ọmọ rẹ lára, tó ní iṣẹ́ rẹ lára, tó ní ẹbí rẹ lára, ní orúkọ Jésù Kristi, ọ̀run kó ṣẹ́ wọn dànù. Apá ìkà ènìyàn tó ní ẹ́ lára ní orúkọ Jésù, ọ̀run kó ṣẹ́ wọn dànù. Ọwọ́ tó ní ọmọ rẹ lára, tó ní iṣẹ́ rẹ lára, tó ní ayé rẹ lára, ọ̀run kó ṣẹ́ wọn dànù.